mo ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le pe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise Akojumo e kabo si ore toyin ire owuro Jesu so ninu ore Matthew 7:7 o so pe bere a o si fi fun yin wakiri eyin o si ri kokun a o si si sile fun yin loruko Jesu gbogbo ilekun ire ta ti mo yin Oluwa se fun yin ami Jesu e ma ba wa ka lo Olorun Mustafa se bebe o se Je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi ni oni ojo kini osu kerin odun 2021 ta lo gbo mi ba se wa another quarter bi iwo ba gbagbo loruko Jesu ki aye re ko tesiwaju amen awon ka ma pe ni April Fool emi o pe ni April Fool o April blessing ni o Maturi gada ya humpa Bi waba babo Ni osu keni ye Lati gomere ni agbaye La oti rebu konsa ye lo ruko Jesu Amen Aboron madaju Amen Ogo nejao Amen Waleke Amen Ode madara fuo Amen Jesu Oluwa wa Amen Olu komene apostle doctor SMO Mustafa JP Baba Shebi Oba Lati just seed of the Golden Church Land of reality Shebi Oba Boston Bale mu idiobi Airport area near Ribbon. Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Shebi Oba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ, my people. Your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6 to Thursday 8 of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orovo, Romorolu, Woji Road, Obiakpo Local Government. God servant, Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba, Naido the minister with fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh, yeah, no, Misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Nine sure pass. Olorun alagbara nla. Iyanu ti o yi pada. Olupamo to mu ki a ni alaafia lati ri osu tutun. Ogori foruko nla re. Hallelujah. Gba ope wa. Amen. Jesu, Oluwa wa. Amen. Mo ka pe Happy New Month. Loruko Jesu, e to nbo yi, atusoju emi wa loruko Jesu. Amen. Abolorun ma daju. Amen. Ati wa ni abala ala bayi. Àwọn àlá tí ó wà ń bí ìránṣẹ́ kẹ́ni wọ́n láláì wọ́n ní lójú àlá wọn àwọn rí àbúrò wọn ó wà ní túbú prison yard nínú túbú tó wà yìí ó gbádà bẹ́ẹ̀ pé fẹ́ẹ̀kì àbúrò àwọn lọ wà ní túbú ọ̀ríjìnà ẹ̀ wà ń ta àmọ́ tó bá ti wá rí ọ̀ríjìnà yẹn ó máa dà bẹ́ẹ̀ pé òun fúnra ara òun lòun tó wo ímẹ́ẹ̀jì òun lára àbúrò òun ó ní àlá yìí ò yé òun òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń tẹ́ sọ fún ọ ni pé àbúrò rẹ yìí ó wà ní yàrá àwọn àgbà àdúrà tó wà ń bẹ̀ ni pé kìí sóo nìkan níwọ̀n ìgbà tó ti rí ímẹ̀jì ẹ lára ẹ̀ omi pé wọ pàápàá ń lò kó gbàdúrà olúwa mú mi jáde kúrò ní túbú àwọn àgbà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn ni wọ́n ń rìn tó yẹ pé túbú àwọn àgbà ni wọ́n wà wọ́n nílò láti gbàdúrà kọ́lọ̀ kó mú ọ jáde
kúrò nínú ẹ lórúkọ Jésù ọ̀run á gbé ọ jáde amen alákejì ó ní òun lálà lójú àlá rẹ ó gbọ́ ohùn tí ènìyàn sọ fún pé mo fẹ́ fàyè gbà ọ ó lóun wá ń bẹ̀bẹ̀ pé jọ fún un láyè díẹ̀ sí ó ló sọ pé àní mo fẹ́ fàyè gbà ọ eléyìí ló gbọ́ ó dẹ̀ tají ntí aláìsàn sọ fún ọ ni pé ọlọ́run ti ṣe tán láti dá ọ lóhùn láti dá ọ láre but wa pàápàá o ti ṣe tán òun láti chẹ́ẹ̀kì ara ẹ number one o gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ number two má máa condemn àbá tí wọ́n bá fún ọ àbí ìmọ̀ràn tó bá fún ọ kó mọ̀ jẹ́ pé nínú ìmọ̀ràn yẹn ni ọlá rẹ wà kó mọ̀ bá kó ìmọ̀ràn tí ìbá mú ògo rẹ jáde kó mọ̀ bá kó dànù àkókò ti tó ìmọ̀ràn tó bá fún ọ ní àkókò yìí dimú dáadáa àṣeyọrí wà ń bẹ̀ ọlọ́run fẹ́ fàyè gbà ọ náà ló ń gbọ́ yẹn lórúkọ Jésù ó ní mèsì ẹ̀ ẹnìkan ló máa ń lálàá ẹ̀ẹ̀kan kọ́ tó bá ti lálàá ó máa rí pé lójú àlá òun pé òun jáde kúrò nínú ilé àmọ́ nígbà tó bá fẹ́ padà sílé kò ní mọ ọ̀nà mọ́ á dẹ̀ máa wá ọ̀nà á tún máa bèrè ọ̀nà ilé ẹ̀ lójú àlá nígbà tó bá ti rìn káàkiri ibẹ̀ ló ti máa ń tají ó ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ó wá ní eléyìí kò yé òun rárá ó máa gbàdúrà gidigidi irú àwọn nǹkan báyìí ohun tó máa ń fà láyé yẹn ni pé ó máa ń jẹ́ kéèyàn máa mísì ọ̀nà ìyẹn la máa ń pè ní amúnisìnà tó bá ń ṣe nǹkan tó dáa lọ ó lè sù á tún yí padà irú wọn máa ń pààrọ̀ iṣẹ́ so ayé ló máa fi ń ṣe ni so ó nílò àdúrà gidigidi ó lè má ti farahàn dáadáa but wọ́n ti fi ogun yẹn síbẹ̀ ó gbàdúrà irúgbìn tí ayé ti fi sí mi lára olúwa fàátu irú eléyìí ó nílò kó gba àwẹ̀ ọjọ́ mẹ́ta kó dẹ̀ máa ka psalm 106 láti fi gbàdúrà tó bá ṣe bẹ́ẹ̀ ogun yẹn á dẹ̀ ṣẹ lórúkọ Jésù gbogbo èèyàn ẹ gbọ́ ní orúkọ Jésù ni mo gbàdúrà gbogbo ọwọ́ tó darapọ̀ mọ́ lójú àlá tó wá fa wàhálà nú ayé rẹ ó yá jáde oṣù yìí máa pé ọ Jésù olúwa wa ọlọ́run iyì àti agbára ẹ lè yí padà láéláé ọlọ́run ni ọlọ́run yóò máa jẹ́ nínú ayé ìránṣẹ́ yìí olúwa fi ara rẹ hàn nínú ìdílé yìí fi ara rẹ hàn olúwa jẹ́rìí ara rẹ Jésù olúwa wa a ti wọ oṣù kẹrin another quarter aláwọ̀ yìí àdúrà àwọn ìgbọ́dọ̀ gbóná agbọ́dọ̀ di àmúrè kámúra òní ọjọ́ kẹ́ni ọlá ọjọ́ kejì àti ọjọ́ kẹta a ó fi gbàdúrà àdúrà tá a máa gbà ó jẹ́mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn ní ayé ti mọ odi sáàrin àwọn àti olóore ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ayé mọ odi yíká tí wọ́n jẹ́ kán lọ àdúrà la máa gbà fọjọ́ mẹ́ta yìí iṣẹ́ la máa fi ṣe mo fẹ́ kí èmi àti ìwọ kó múra ká dẹ̀ di àmúrè pé àní mo ń láti bọ́ mo ń láti rọ́nà lọ fi ara rẹ jì fàdúrà ọjọ́ mẹ́ta yìí ó ṣe pàtàkì púpọ̀ má jẹ́ kí nǹkan kan kó jẹ́ kó run kókó ọ láwọn àkókò àdúrà yìí ó ṣe pàtàkì ọjọ́ kìíní ọjọ́ kejì àti ọjọ́ kẹta gbọ́ mi dáadáa táwọn èèyàn bá ti lùsì àkókò wọn number one the fourth quarter tó o bá rí mú dáadáa ó yẹ kó o múra kó o mú pátápátá ní second quarter because tí kejì bá kọjá ìkẹta ó ti di struggling so torí náà jẹ́ kájọ gbàdúrà ní second quarter yìí mo dẹ̀ gbàdúrà lórúkọ olúwa wàá rí mú lórúkọ Jésù ó ṣẹlẹ̀ sáwọn orílẹ̀-èdè kan nígbà táwọn ọmọ israẹli fẹ́ lọ wọ́n dé ìkórìtà kan tí ò fẹ́ sí ọ̀nà because àwọn ọmọ jericho wọn àfẹ́kàn gba ìlú wọn kọjá wọ́n ti mọ nǹkan tó ṣe fún àwọn ọba ai àwọn nǹkan tó ṣe fún àwọn ọba ogu so àwọn wọn bẹ̀rù pé ẹ má jẹ́ kán la ìlú ìkọjá wọn àfẹ́ fún wọn láàyè ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tó bá fẹ́ kọjá sínú ògo ayé òkè fẹ́ fún ènìyàn láàyè láti kọjá sínú ògo ayé máa ń dìyàn lọ́wọ́ ni tó bá fẹ́ ní promotion wọn àfẹ́ block ọmọ ibi tó wà wọn àfẹ́ kọ́ tẹ̀síwájú tó bá fẹ́ travel lọ ìlú tó mọ̀ pé ó tún sàn ju ibi tó wà lọ wọn àfẹ́ dí ọ̀nà mọ́ ọ wọn àní fẹ́ kọ́ lọ tó bá tó àkókò tó ẹ kéèyàn lọ́kọ wọn àfẹ́ block ẹ àbíkẹ́ tì sí ọkùnrin tí ò kì í ṣe tiẹ̀ àbíkẹ́ tì sí obìnrin tí ò kì í ṣe tiẹ̀ ayé ló ń ṣe bẹ́ẹ̀ tó bá lè gbàdúrà èèyàn máa bọ́ mi dáadáa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn tí ọlọ́run dá sí ayé ọ dá wọn dáadáa ṣùgbọ́n àwọn ẹni bí wọ́n ti mọ odi yí wọn ká aláàánú àti olóore wọn à lè fojú kàn wọ́n ìdí ni wípé odi yí wọn ká but wọn ò ní mọ̀ àwọn kan ń bẹ ní yàrá àwọn àgbà
awon ko wa na ti mole awon agba so mo pe bi olopa se wa ni oju aye ni o wa ninu okokun o la npe ni olopa inu okokun awon na ma si se won ta ba arrest eyan ni inu okokun ta gba ti gbaga awon agba ah to ba gbadura ati bo o mo le sumo gbo mi ti re ba nsele ninu idile yen abi inu aye ran so tun gbo mi bi wa ba gbagbo laarin ojo beta yi wa bo patapata loruko Jesu amen ninu o ma bo amen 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 ojo beta gbako la ma lo lori e eje ka lo sinu Joshua ni ori kefa eje ka bere ni ese kini ko le ye wa dada yes nje ha Jericho mo gaga yes nitori awon mo Israeli aha won gaga nitori awon mo Israeli yes enikeni ko jade enikeni o jade enikeni ko si wole won make sure pe border awon won close e patapata ko si en to le jade ko le si en to le wole because won fe gba awon mo Israeli laye lati la iru won koja yes oluwa si mi fun Joshua pe Joshua wa gbo ohun Oluwa gbo mi dada ti nkan ba le gan itoni wo lilo nilo nigbati nkan le yen in to ku ni pe ku won gba itoni lowo Olorun nigbati won de eti oku pa ti won o le lomo ti oko je kan lo be si nogun farao o wa leyin won feti sile lati gbo ohun Oluwa Oluwa de mba bo se soro ni ojo na ni won bo ogun to le won bo ogun farao o se gbe sinu oko pa itoni ni itoni ma nje ke se aseyori yes wo wo mo ti fi jericho le olowo ati oba re ati awon alagbara ko ni ati awon alagbara ko ni eyin o si ka ilu na mo e ka ilu na mo gbogbo eyin ologun yes eyin o si yi ilu na ka e o wa yi gbogbo ilu e ka le kan yes bayi ni wo o se ni ijo mefa bayi lo ma se ni ijo mefa alufa meje yo gbe ipe jubili meje alufa meje ma gbe ipe jubili meje ni wojo poti na yes ni ojo keje eyin o si yi ilu na kale meje to ba di ojo keje e o yi ilu e ka ni ojo meje yes awon alufa yo si fo ipe won ni awon alufa ma fu ipe won ni yo si se nigba ti won ba fo ipe jubili kiko aha nigba ti eyin ba si gbo iro ipe na ta ba gbo iro ipe na gbogbo awon eniyan yo si wo ku yes odi ilu na yo si wo lule be gbo mi dada itoni la ni Oluwa lo ko si won the same program a ma se laarin ojo meta yi o ma ni agbara gbo mi dada ko ni de da fun eniyan o aye lo ma diyan lowo best to lo ba ja fun eyan nigba na lo ma rona lo en ba le gbadua won ma bo ni mo kede saye e loruko Jesu o ma bo loruko Jesu amen Olorun wa sa de pe ni won pe bi e ba le se nkan ti mo ni ka se ojo mefa le fi yika to ba jo keje ipe adun ti ipe ba ti dun ke lo ma sele o diyan ma wo pale laarin ojo meta yi mo kede ni oruko Oluwa odi to wa ninu aye re o ma wo pale parapata amen mo ma wo amen mo ma wo amen o ma wo amen o ma wo amen o gboro kan be ko fe gbo yes awon eniyan yo si goke latara nigba na ti odi ba wo le eyan to le goke gbo mi dada o kan struggle lo fe goke o struggle lo fe goke se o ti kuro yara awon agba ni se owo won ti kuro lara eni en ti won de mole to lo fe goke so ni jade ko to goke ni o lo fe jeyan o de wa yara awon agba ona wo lo fe gba lati jeyan lati po ko jade omo re o struggle o kan struggle sha won jo lati yori elomi alomo wa lobo alo kan struggle nbe ni so ro pe lasan ni o gbodo gbadura ko mo yan o bo ni ru awon adura won yi o se pataki e gbo mi gbogbo eniyan nibi ta di omo loruko Jesu atuo sile amen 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 sori pade besada ojo meta yi ma fe ko fi ara re sile ka jo gbadura ko le bo pata pata bo mi dada eyin obi e ko foto awon mo yin to mo ba wa ninu ide ti obi o ba si nbe omo yen na wa nu de o nitori pe obi e na wa nu de o tori pe omo yen lo ma toju e lola so ma gba ko mo ko wa be o lati tu omo yen sile program ni ma le gan a ma tete bere la go meje la ro a de wa nbe titi da go meje la to ba tin da go mesan eyin te wa lokere enjoy wa ni Facebook baba se bi oba prayer link
Benny, Edara Pomoa, Kadom Kadura, Adua Nimba, Abaro Kiba, Ama Fripe, Asabatise, Ade Ribotiri, Bamidada, O Keton Lepa, Latia Polo Podu, Long Koi Jesu, Oma Bokena, Amen. Oh my God! Oh my God! Amen. Oh my God! Amen. Oh my God! Amen. Oh my God! Amen. Again, I go to metai. I'm a toy sona. Bas the mag badua. I'm a toy sona. Bas the mag badua. Mude mape. No ruko Jesu wa bonogo. Amen. Oh my darafo. Amen. Jesu ulua wa. Amen. Engineer, that boy di to dara kawa wonu adua. Kilo jasi ewe. Oruko yin ati bi ti e tin pe Oruko mi ni Adeyemi Opeyemi mo pe lati Josbi ni Lubado Beni sa Kini to lo wa se fun yin Mo dupe lowo Olorun Mustafa Shebi Oba Olorun to je kayi so mi lori ko ti o ja Olorun to je ki gba oruko buruku oruko ti ya ti babo so mi ni ojo Wednesday to do yi ti ba se lo momo mi nisi o wa nti lekun ma ti gi ilekun shop o wa lo mu omo shop ti mo de wa mo fi kini bo kwara me mo fi ka mora mi mo pe wa ya ina o ti ja ki ori fan mo wa ni shop la ta ro mi ni de shop ni print te ni do e mo se ma gba jura ni olorun ma je rugun akubale ni oro ti mi mo wo ti mi mese ma je ki ba won ni bi mo se lo emi eni ki pada ki ma ti shop mo lo ti shop pada mo wa ri omo kan ni samunya oya ajo lajo ba mi joko si shop omo yen joko iko ninu awon omo woman ya data to wa legbe mi kende bo se sere wa si shop mi yen mi de ti lo momo ni school bo fowo kan ni bo kwara mi yen omo yen gan pa mo be ni Jesus omo ti mo fi shop omo yen lo wa bere si ni pari gbo pa kilo mu kende to npo bo na se fa oni na gbo won won ju sile omo mi na ti debe ko fa ni na gbo won won ju sile woman te lo to wa legbe mi wo en na de be ko fo omo yen ina shock e won fi sile si gbe iyo omo yen lo sare ko ba ta sese to won kuro ni ara le owo omo yen bayi gugu e lo je mo le ti na yen ti shock e gan ti o si mimi kankan ni ara omo yen mo o sare nda mi ti sile ni sugbon mo dupe pe olorun o ju adura ti mi olorun je ki gboruko da yi o so mi olorun Mustafa Shebi Oba o jere ara e lori omo yen omo yen wa laye o wa laye ko ti nkan to se hallelujah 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 ah olorun gba ope e wa omo yen ko kun fun agbara olorun ah omo se yi o ni daran loruko jesu o ni rogun akoba ah jesu oluwa wa amen ilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe awu ko mi ni Taiwo Oluyemi mo pe lati Ibadan bi bayi kini to lo wa se fun yin Oluwa se un to ta ni maye mi lati 2018 ni mo no 2019 ni mo tin wa ti se bi oba 2019 ti mo jo se bi oba l'Olorun ti bere ohun mere mere ni 2020 lati kokoro Olorun gba mi dide akole wa ile party party lati create akọ atunbo abẹ kini talking on popping bole so da lecture which is Gerald sector iwo na to fi kole hallelujah o ko Olorun gba lori e hallelujah mo se wa du pe na won Olorun se gbe ba pe abọ Olorun gba jule emi ato omo Hallelujah. Hallelujah. I was a kid.
Hallelujah. Mo gbe owo mi soke, mo gbadura. Olorun to gbe ire wole loruko Jesu, o ma permanent loruko Jesu. Ami Jesu. Ogun kogun ki yo ne pa lori yin. Na America ko ma se bi oba. Ta ba re to gbo eri, ta won na wa gbe igbelu, orun yo da fun won. Ami. Gbogbo to gbo eri to gbagbo orun a ya won lenu. Ami Jesu. Oluwa wa. Iwo le ri ko. Mami. Sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi loruko Jesu ni nu osu tutu to wo yi o ma wo togo togo amen loruko Jesu ilekun anu ma si fun o amen odi ti won mo yi oka ti o je ko ri na ri olore re loruko Jesu orun wo olule amen oni loruko Jesu o ya ko ya lule be amen o ti ri be amen sare pariwo oluwa o osu ti mo wo yi oluwa je ki won togo togo e sada dura loruko Jesu loruko Jesu loruko Jesu emi mi mo aye aye o osu ti mo wo yi oluwa je won togo togo Mama baba sare pariwo oluwo odi ti won mo yi olore mi ti o je ki olore mi o rana la oluwa ya lule sada dura oko jesu oko jesu oko jesu eh mi mi mo aye aye odi ti won mo yi olore mi ti o je ko ri na ri mi o ra ya lule ya lule ya lule ya lule ya lule o ra ya lule o ra ya lule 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 ni oruko Jesu Kristo Olorun ti o ba gbagbo pelu mi wo mama to ngbo mi inu mo to lo wa ninu ile lo wa loruko Jesu o ti si won mo yi olore re ti o je ki olore re ori na ri o loruko Jesu ina ya lule amen oni loruko Jesu ina ya olule amen ti o ba le sami meje pelu fosoke mama baba oku sisa loruko Jesu agbara to ni ko omo le ri loruko Jesu ninu osu to wo yi ina jo amen Amen. Loruko Jesu. Agbara ti mo ni do, ti ma fi bori ota mi kida isegun ti mo ni do, ti ma fi boju ota mi je. Olorun alagbara nla, iyanu ti o yi pada ta ni ngbo mi to gbagbo. Bi iwo ba gbagbo mo pa ni ase ni oruko Jesu ti Nazareti ni osu kere wa ri mu. Amen. Ah, mo mo lo ma ri mu. Amen. Omo re ri mu. Amen. Oko re ri mu. Amen. Iyawo re ri mu. Amen. Wa ni eri. Amen. Wa ni eri. Amen. Mo ni wa ni testimony. Amen. Wa adura. Amen. Jesu Oluwa wa. Amen. Toju apere gbagbo so mo pe oni nojo kini. Ojo kini osu kere. Toju apere gbagbo re. O se pataki mo ma bless e laaro yi loruko Jesu wa ri anugba amen patago meje lati ma bere program ipade yi o se pataki pupo o la pe ni Bethsaida ojo meta la fi se omi yen ti wa nle o ti kunu taki nbe kan gbe ike re dani buti nbe ko nilo ke yan gbe ike jaran jaran to ba ti bu ase ni awon e de ri iyanu loruko Jesu wa ri anu nla amen loruko lu wa ri yanu la amen ogun kogun ko ni nipa lori e amen wa bori dandan amen program yen wa leni o wa lola ati otunla on the Thursday this ojo Saturday so mu program yen sokan ka jo gbadura loruko Jesu wa ri anugba amen to ba wa di on the 4 this ojo Sunday Easter Sunday 4-4 iyen se pataki a ma se se egun merin eh iyen ye awon omo woli won ti mo ituma e igun merin agbaye ti re ba ti gbe wa itore gboro yi pada a o de si anointing ni ojo yen a ma se ni headquarters ati gbo branches wa pata lati ma se ni ojo na ta ba ti npari oya a nlo si nufu ape a o se so oru maju ojo Monday ti se Easter Monday ibe ni gadi ti ma ba wa
ta ba tin pari nbe ha a wa mura o di Port Harcourt fun program ojo meta Tuesday Wednesday ati Thursday loruko Jesu wa ri anugba amen mo ni ire re ma te olowo amen iwo to ti mo lu fu ape dada to ba tin bo lati Eko to ba ti koja mowe to koja redeem wa kanrin bi seju meji o ti mari sabodun la yen baba se bi oba o wa lapa otun o wa ni apa osi kan ya sibe ni apa left e to ba tin bo lati Eko ibi sabodi e gangan ni iyana wa kan drive in wa ba awon eleto abo nbe won nawo si ibi ti program wa o ma ni agbara to ba nbo lati Abeokuta to ba nbo lati Sagam to ba ti koja abe bridge Sagam yen wa drive like 5 minutes o ti ma ri sabodi yen ni owo otun enbe baba se bi oba ni ni o wa lawo apa otun e duro nbe o ma ba awon eleto abo nbe won nawo si ibi ta ti se program e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ire re o ma ti olowo amen ni Port Harcourt e farabalẹ gbo address yen daada eyi te wa ni Port Harcourt o ti wa ninu jingu but e gbo daada ni State Primary School awon kan ni won gbo daada mo se so be State Primary School Orevo Orevo rumu rolu ofi apo local government Port Harcourt ibe lati ma se feed primary school yen lati ma se fun odidojo meta on the 6 7 and 8 Thursday lo ma pari ago merin irole la o ma padi e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro ire re ma te olowo amen wa de se bi oba amen ogo ra jade amen ra wore atun amen be ni yori amen kon number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message sori eleyi 08020888888 loruko Jesu oro re adayo amen eyin to lohun lo fun program yi te ran lowo loruko Jesu o ran yin lowo amen aye yin afon amen loruko Jesu wa ga amen o ne jabo lai lai loruko ona o ma la fun amen loruko Jesu bolo na o ma la fun amen won ton fe se ti o ti sagbara ni osu yi o ona la fun loruko Jesu amen ala nu adede fun o yo de dara fun o amen ti o ba fe se da mewa o fe san re o fe ran program yi lowo o fe so si die igbo to ba fe se number yi lo ma ko sile iwo to ti san owo majemu yen to wa lokan e o le san leni o si ndara o le san lola o si ndara sugba awon eyan ti san ore majemu yen testimony o de gboro tele eh o on la fi san awon lara owo won yen la ma nlo lati san owo awon program ti an se won yi ko gbodo duro tori pe gbogbo ala ni anfani ti a ri nbe wa gbo nkan ti mo fe so fun o bi oluwa ti nbe ti emi e wa majemu ogo kan be fun o taye nda duro ni ona mo gbe osoke loruko Jesus majemu aye o ma wa si ibuse amen aye oni da duro mo kon number yen sile 3032670285 gbo le kan si 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank eyan lojo bi oni mo gbadura fun yin tori awon mo ta ba bi ni on the one a ma gbadura fun won gidigidi mo gbadura loruko Oluwa ati en te se wedding anniversary agbara Oluwa laye ko so kale wa ko da yin lare amen ase to wa ni ojo yen to ndi olowo ni oruko Jesu eje odaguta o ya ko pare amen igbeyawo re ma niyi amen o ma niyi amen o ma niyi amen loruko Jesu ni wo yi amadun loruko Jesu wa ti wa ninu ogo amen ola to wo olorun yo wa lara re amen wa de se bi oba amen be ni yori ogo ra jade gbogbo to ba lo bi apere gbagbo agba ti nbe nu eje Jesu ko ya ti mimo amen aye re ma fo gba iyanu gba iyanu gba iyanu gba iyanu gbogbo to ba lo apere gbo yen fun to ba de shop e lone boya anointed abi o fi omi ape agbo re sibe hey loruko Jesu ogo okuta o ya ko pare amen gbogbo iwo to ba wa ni ipo aisan to ba ri apere gbagbo ilo oro wu oso amen loruko ya ona nla fun o wa ri anugba bo ti jade wa ora anugba wo ra anugba abo daju o paye mo wa lo re wa bo re abo daju ogo ni bori e o kan ra ba wa de se bi oba Jesu oluwa wa amen fi igbagbo wipe emi gangan le ri kan oruko Oluwa ile isu agbara ni
olododo sa obe o si yin loruko jesu gbogbo ogun to ti se ku ni gori mo anu ta ti rigba ku ni fi wa sile e ti je ka pade ni oru ola fun afotun alagbara itun na ni dede agogo marun abo wuro si agogo mefa wuro titi ola ohun alafi olorun ku ni fi wa sile o dabo Mustafa o Olorun se bi oba apere onda ye mi kemi le gbegba ope nla apere igbagbo ti wo uno ti wo fi se bi oba